Listen to prayer. I want to hear another one again. A tún fẹ́ gbọ́ ọ̀rọ̀ mìíràn. The Bible says he sent forth his word, Bíbélì pé ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde. and the word healed him Ọ̀rọ̀ náà sì wò wọ́n sàn. and delivered him. Ó sì gbà wọ́n. We thank you because out of mercy you have brought us to your presence. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé nípa àánú yín ni ẹ fi mú wa wá síwájú yín. You have a plan for your church. Ẹ ní èròǹgbà fún ìjọ yín. You have a purpose for our being here today. Ẹ sì ní ìdí pàtàkì bí a ṣe wà níbí lónìí. Father, we approach you. Bàbá wá síwájú yín. We ask that you speak to us. À ń bẹ̀bẹ̀ wípé kí ẹ bá wa sọ̀rọ̀. Quicken us. Ẹ ṣí wa níyè. Open our eyes of understanding. Ẹ ṣí ojú ẹ̀mí wa. That to the glory of your name, pé nípa ògo orúkọ yín. every one of us will be blessed today. Gbogbo wa níbí a ó jẹ́ ní ìbùkún And fún. will be a blessing to our generation. A ó sì já sí ìbùkún fún ìran wa. Thank you, God of glory. A dúpẹ́ Ọlọ́run ògo tiwa. In Jesus' mighty name we pray. Ní orúkọ Jésù tó lágbára jù lágbàdúrà. I want to thank God for Baba Idowu Animashaun again. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé Bàbá Ìdòwú Animashaun lẹ́ẹ̀kan And sí. the vision that brought about this meeting. Àti ìran tí ó mú ìpàdé yìí wá sáyé. To the glory of God. Pẹ̀lú ògo Ọlọ́run. The purpose shall be fulfilled. Èròǹgbà yìí yóò di mímúṣẹ. And in your time and in your life. Ní àkókò yín àti nínú ìgbé ayé yín. You will see a revival. Ẹ ó rí ìsọjí. A revival of the power of the Holy Spirit. Ìsọjí nípa agbára ti ẹ̀mí mímọ́. A demonstration of the victory of the cross of Calvary. Èyí tí ó fi ìṣẹ́gun nípa ti àgbélébùú Jésù Kristi. A testimony that our Jesus is alive. Ẹ̀rí wípé Jésù wá wà láàyè. I want to thank God for all the pastors and ministers gathered today. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run pátápátá tí ẹ wá lónìí. Because you have honoured God. Nítorí pé ẹ jẹ́ ìpè Ọlọ́run, ẹ bọ̀wọ̀ fún Ọlọ́run. God will honour you. Ọlọ́run yóò bu ọlá fún yín. In your various churches and ministries. Nínú gbogbo iṣẹ́ ìránṣẹ́ yín àti inú ìjọ yín. The power of God will burst out in a new way. Agbára Ọlọ́run yóò farahàn lákọ̀tun. Your ministry will no more remain the same. Iṣẹ́ ìránṣẹ́ yín kò sì ní And to the glory of God. Pẹ̀lú ògo Ọlọ́run. You will receive abundant testimonies. Ẹ ó gba ẹ̀rí àgbàyanu. When the president said we are going to consider this program. Nígbà tí ààrẹ sọ wípé ètò yìí ó wáyé. The Lord gave me a burden. Ọlọ́run fún mi ní ìpòǹgbẹ kan. Because of what we are passing through in Nigeria. Nítorí ohun tí à ń là kọjá ní orílẹ̀-èdè yìí. God must move again. Ọlọ́run ní láti rìn lẹ́ẹ̀kan sí i. That's why the example that God gave me is in 1 Kings chapter 18. Ìdí nìyí tó ṣe wípé àpẹẹrẹ tí Ọlọ́run fún mi wà nínú ìwé ọba kìíní orí kejìdínlógún. Don't think it's not possible, oh. Má rò wípé eléyìí ò ṣeé ṣe o. It's going to be possible. Yóò sì ṣeé ṣe. He has done it before. Ó ti ṣe sẹ́yìn rí. He's doing it. Ó ń ṣe lọ́wọ́lọ́wọ́. And he will do it in our time. Yóò tún ṣe ní àkókò wa yìí. He will do it in Badeku. Yóò ṣe ní ìlú Bádékù yìí. He will do it in churches in Oyo State. Yóò ṣe ní gbogbo ìjọ ní ìpínlẹ̀ He Ọ̀yọ́. will do it in Nigeria. Yóò ṣe ní orílẹ̀-èdè yìí. If you believe it, shout Ẹ bá hallelujah. gbàgbọ́ kí hallelujah. 1 Kings chapter 18. Ìwé ọba kìíní orí kejìdínlógún. We will just read verses 30 to 46. A ó ka ẹsẹ̀ ọgbọ̀n dé ẹsẹ̀ ìkẹrìndínlógójì. This is the ministry of the man of God Elijah. Iṣẹ́ ìránṣẹ́ tí a fi rán ìránṣẹ́ Ọlọ́run Èlíjà rèé. And it's a model, an example of what God wants you to be. Ó sì jẹ́ àpẹẹrẹ tí Ọlọ́run fẹ́ ká jẹ́. The testimony of answers to prayer.
ẹ̀rí nípa bí àdúrà ṣe ń gbà. That's what we call revival. Ohun tí a ń pè ní ìsọjí nìyẹn. Àdúrà tí Èlíjà gbà yìí òun ni ó la ọ̀run já. So let somebody who can read Yoruba very well Ẹni tó read lè ka Yorùbá dáradára. 1 Kings chapter 18, Ìwé ọba kìíní orí just kejìdínlógún. beginning from verse 30 to 46. Láti ẹsẹ̀ ọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta. There is a reason we are going to do that long reading. Ó ní ìdí tí a fi láti ka ẹsẹ̀ tó gùn gbọ́nà yìí. Because we want to prepare ourselves Nítorí pé a fẹ́ palẹ̀ ara wa mọ́. and pray meaningful prayers. A sì fẹ́ gba àdúrà tó ní ìtumọ̀. Who is reading for us quickly? Ta ló ń kà fún wa jọ? Jẹ́ àwí fún gbogbo àwọn ènìyàn náà pé ẹ súnmọ́ mi. Gbogbo àwọn ènìyàn náà sì súnmọ́. Ó sì tún pẹpẹ Olúwa tí ó ti wó lulẹ̀ ṣe. Èlíjà sì mú òkúta 12 gẹ́gẹ́ bí iye ẹ̀yà àwọn ọmọ Jákọ́bù. Ẹni tí ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé Ísírẹ́lì ni orúkọ rẹ̀ yóò máa jẹ́. Òkúta wọ̀nyí ni ó sì fi tẹ́ pẹpẹ kan ní orúkọ Olúwa. Ó sì wá kòtò yí pẹpẹ náà ká tí ó lè gba ìwọ̀n òṣùwọ̀n irúgbìn 2. Ó sì tò igi náà dáradára. Ó sì ké ẹgbọ̀rọ̀ akọ màálù náà. Ó sì tò sórí igi. Ó sì wí pé fi omi kún ìkòkò 4 kí ẹ sì tú sórí ẹbọ sísun àti sórí igi náà. Ó sì wí pé ṣe é ní ìgbà kejì. Wọ́n sì tún ṣe é ní ìgbà kejì. Ó sì wí pé ṣe é ní ìgbà kẹta. Wọ́n sì tún ṣe é ní ìgbà kẹta. Omi náà sì ṣàn yí pẹpẹ náà ká. Ó sì fi omi kún kòtò náà pẹ̀lú. Ó sì ṣe ní ìrúbọ àṣálẹ́. Èlíjà wòlíì súnmọ́ tòsí. Ó sì wí pé Olúwa Ọlọ́run Ábúráhámù, Ísákì àti Ísírẹ́lì jẹ́ kí ó di mímọ̀ lónìí pé ìwọ ni Ọlọ́run ní Ísírẹ́lì, èmi sì ni ìránṣẹ́ rẹ, àti pé mo ṣe gbogbo nǹkan wọ̀nyí nípa ọ̀rọ̀ rẹ. Gbọ́ ti èmi Olúwa, gbọ́ ti èmi, kí àwọn ènìyàn yìí kí ó lè mọ̀ pé ìwọ Olúwa ni Ọlọ́run, àti pé ìwọ tún yí ọkàn wọn padà. Nígbà náà ni iná bọ́ sílẹ̀. Ó sì sun ẹbọ sísun náà àti igi àti òkúta wọn nì àti erùpẹ̀. Ó sì lá omi tí ń bẹ nínú yàrá náà. Verse 39. Nígbà tí gbogbo àwọn ènìyàn rí, wọ́n dojú wọn bolẹ̀. Wọ́n sì wí pé Olúwa òun ni Ọlọ́run, Olúwa òun ni Ọlọ́run. Verse 40. Èlíjà sì wí fún pé ẹ mú àwọn wòlíì Báálì, ẹ má ṣe jẹ́ kí ọ̀kankan nínú wọn kí ó sálà. Wọ́n sì mú wọn. Èlíjà sì mú kí wọ́n mú wọn sọ̀kalẹ̀ sí odò Kíṣónì. Ó sì pa wọ́n níbẹ̀. Every strange prayers Gbogbo àjèjì àdúrà that had not allowed the fire of God to fall, tí kò ní jẹ́ kí iná Ọlọ́run kó sọ̀kalẹ̀. we destroy them this morning in Jesus' Àparun lórúkọ name. lórúkọ Jésù. Lord, we are ready Ọlọ́run a ṣetán. for you to send down your fire, A ṣetán fún yín láti lè rán iná yín sọ̀kalẹ̀. the fire that consumes all that is in the altar. Agbára iná tí ó pa gbogbo tó wà nínú pẹpẹ And ìbọ̀rìṣà run. causes men to realize and worship God, the true God. Tí ó sì jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé sísin Ọlọ́run ló ṣe pàtàkì tí wọ́n ṣe ń sìn. Lord, we ask your help this morning. Ọlọ́run à ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ rẹ lówùúrọ̀ yìí. Touch our hearts. Fọwọ́ tọ́ ọkàn wa. Touch our lives. Fọwọ́ tọ́ ayé wa. Turn our prayer life around. Jẹ́ kí àdúrà gbígbà wa ó yàtọ̀. That men may know Kí àwọn ènìyàn kó lè mọ̀ wípé that you are the one that controls the affairs of men. pé ìwọ ni aláṣẹ tí ó ń darí gbogbo ìdùnnú ènìyàn. Lord, revive our prayer life again. Ọlọ́run sọ ìgbésí ayé àdúrà wa jí. Revive our prayer altar again. Olúwa pẹpẹ àdúrà wa Olúwa sọ jí. Begin something new today. Bẹ̀rẹ̀ ohun tuntun ní ayé wa lónìí. That to the glory of God, Sí ògo Ọlọ́run. we will encounter the supernatural. A ó sì rí ọwọ́ agbára ńlá. Holy Spirit, take full control. Ẹ̀mí mímọ́ gba àkóso. In Jesus' name I pray. Ní orúkọ Jésù la gbàdúrà. This morning, Ní òwúrọ̀ yìí. my ministry is in 2 sessions. Iṣẹ́ ìránṣẹ́ tí mo fẹ́ ṣe ó pín sí ipa méjì. But I want you to give you a foundation of the word. Ṣùgbọ́n mo fẹ́ ṣe ìpìlẹ̀ ọ̀rọ̀ náà.
The topic is repair the altar of prayer. Àkọlé ni ṣíṣe àtúnṣe pẹpẹ àdúrà. Repair what? The altar of prayer. Ṣíṣe àtúnṣe pẹpẹ àdúrà. Every revival is preceded by prayers. Gbogbo ìsọjí àdúrà ló máa ń ṣáájú gbogbo ìsọjí. And look at the example of Elijah that we have read. Bí a bá wo àpẹẹrẹ Èlíjà tí a ti kà. Before he prayed, Kí ó tó gbàdúrà, he repaired the altar. ó kọ́kọ́ tún pẹpẹ ṣe. That's why I want to charge us this morning Ìdí nìyí tí mo fẹ́ ru wá sókè pé that we must repair the altar of our prayer. pé a ní láti ṣe àtúnṣe pẹpẹ àdúrà wa. The Bible gives testimonies of answers to prayer. Bíbélì sọ ẹ̀rí lọ́pọ̀lọpọ̀ níbi tí àdúrà ti gbà. Now let's follow from the example of Elijah. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ ti Èlíjà. What did Elijah do? Kí ni Èlíjà ṣe? Elijah repaired the altar of the Lord that had been broken down. Èlíjà ṣe àtúnṣe pẹpẹ Ọlọ́run tí a ti wó lulẹ̀. Before we got into this situation we are in Nigeria, Kí ó tó di pé a dé ìpele tí a dé lónìí ní Nàìjíríà. surely the altar of prayer has been broken down entirely. Dájúdájú pẹpẹ àdúrà wa ni a ti wó lulẹ̀ pátápátá. In the few years of my work with the Lord, Ní ọdún díẹ̀ sẹ́yìn tí mo ti ń bá Ọlọ́run rìn, there has been a change in the trend of the type of prayers we pray. ọ̀pọ̀lọpọ̀ ìyàtọ̀ ni ó ti wà sí àwọn àdúrà tá à ń gbà. So we have a big assignment in our hand A ní iṣẹ́ gbòógì lọ́wọ́ wa to lónìí repair the altar of prayer. láti ṣe àtúnṣe pẹpẹ àdúrà. When you talk of what is an altar, Nígbà tí a bá béèrè pé kí ni pẹpẹ, it's a place for offering sacrifices unto God, níbi tí a ti ń rúbọ sí Ọlọ́run, where you meet with God, níbi tí a pàdé pọ̀ pẹ̀lú Ọlọ́run, where man relates with God. níbi tí ènìyàn ti ní ìbáṣepọ̀ pẹ̀lú There are Ọlọ́run. many examples in the Bible. Oríṣiríṣi àpẹẹrẹ ló wà nínú Bíbélì. Noah built an altar after the flood Nóà náà kọ́ pẹpẹ lẹ́yìn ìkún omi to worship God. láti sin Ọlọ́run. Abraham built an altar Ábúráhámù náà kọ́ pẹpẹ on which he was about to sacrifice his son Isaac. èyí tí ó fẹ́ fi ọmọ rẹ̀ Ísáàkì rúbọ. But you know what happened? Ṣùgbọ́n gbogbo alamọ tó ṣẹlẹ̀. God accepted the consecration Ọlọ́run gba ìfarajì rẹ̀ yìí. and provided a lamb instead of Isaac. Ó sì pèsè àgbò dípò Ísáàkì ọmọ rẹ̀. You remember Jacob Bákan náà ni a rántí Jákọ́bù. when he was running away from the wrath of his brother, Nígbà tí ó sá kúrò nílé nínú ìbínú ẹ̀gbọ́n rẹ̀. and you remember when he had a stone for a pillar, A rántí nígbà tí ó fi òkúta ṣe ìrọ̀rí that the heavens was opened tí ọ̀run ṣí. and then he saw angels of God. Ó sì rí ascending and àkàbà tí descending. àwọn áńgẹ́lì Ọlọ́run sọ̀ When he woke up in the morning, nígbà tó jí ní He òwúrọ̀. said, wow, God has been here Ó ní àṣẹ Ọlọ́run wà níhìn and yìí. he did not move. Nítòótọ́ èmi kò mọ̀. What did he do? Kí ni tó ṣe? He raised an altar Ó gbé pẹpẹ dìde. and made a vow to God Ó sì jẹ́jẹ́ sí Ọlọ́run. on that altar. Ó ní orí pẹpẹ yìí, Brethren, ará, we're talking about reviving our altar of prayer. à ń sọ nípa ìsọjí àti àtúnṣe pẹpẹ àdúrà wa. It is not just, putting a stone and putting all on it that we are talking about Kò ní today. fi ṣe pé a kó òkúta méjì jọ fi nǹkan kan sórí ẹ̀ là ń sọ We are lónìí. talking about our relationship with God on the altar of prayer. Ṣùgbọ́n à ń sọ ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run níbi pẹpẹ We àdúrà. have a God that answers prayer. A ní Ọlọ́run tí ó ń gbọ́ àdúrà. He not only answers prayer, Kì í ṣe pé ó ń gbọ́ àdúrà nìkan. he answers by fire. Ó fi iná dáhùn. You will now ask yourself, Wàá bi ara rẹ̀. where is the God of Christians in Nigeria? Níbo ni Ọlọ́run àwa Kìrìsìtẹ́nì ní Nàìjíríà wà? Is he sleeping? Ṣé ó ń sùn ni? Is he on a journey? Àbó wà nínú àjò? What's happening? Kí ló ń ṣẹlẹ̀? Are we no more going to church? Ṣé ẹ lọ sílé Are we ìjọsìn not mọ́ ni? calling on Jesus? Ṣé àìforúkọ Jésù mọ́ ni? Something is wrong somewhere. Àwọn nǹkan ti bàjẹ́ níbi The kan. altar is already broken down. Pẹpẹ wọ́n ti wó pẹpẹ And lulẹ̀. because the altar is broken Nítorí down, pé a ti wó pẹpẹ lulẹ̀. we have got to revive the altar of prayer. A ní láti jí dìde kí a tún pẹpẹ àdúrà ṣe. I am standing here to give you the assurance. Mo ń dúró níyì láti fún yín ní ẹ̀ tó If dájú. your altar of prayer is revived, Tí pẹpẹ àdúrà bá di jíjí dìde, you will see God answering by a ó fire. rí Ọlọ́run tó ń finá dáhùn. We have come
calling on a God that is able to answer us by À ń fire. pe Ọlọ́run tí ó lè dá wa lóhùn pẹ̀lú iná. The altars that should be revived, Pẹpẹ tí a ó jí dìde yìí. the altar of prayer, Pẹpẹ àdúrà. it should be such that there will be a manifestation of the power of God. Yóò jẹ́ eléyìí tí agbára Ọlọ́run yóò ti farahàn. And as a result, Nípa ìdí èyí, people will rush back to the kingdom of God. àwọn ènìyàn yóò padà sínú ìjọba If you Ọlọ́run. believe it, say amen. Tí ẹ bá gbàgbọ́ ẹ ṣe If àmì. you believe it, say Bá gbàgbọ́ amen. ẹ ṣe àmì. The reason why I'm saying this is because Ìdí tí mo fi sọ eléyìí ni pé many people go to the altar of prayer ọ̀pọ̀lọpọ̀ ló lọ síbi pẹpẹ àdúrà with wrong motives, pẹ̀lú ọkàn tí ò tọ́, with wrong prayer requests, pẹ̀lú ẹ̀bẹ̀ àdúrà tí ò with yẹ, wrong expectation. pẹ̀lú ìrètí tí ò nílò. That is why I took you to the prayer of the man of God, Elijah. Ìdí nìyí tí mo fi mú wa lọ síbi àdúrà tí ìránṣẹ́ Ọlọ́run Èlíjà When he wà. prayed this prayer, Nígbà tí ó gbàdúrà he rẹ̀, said, I am asking that you do this ó ní Olúwa mo bẹ̀rẹ̀ pé kí ẹ ṣe èyí so that the people will know kí àwọn ènìyàn kó lè mọ̀ that you are God. pé ìwọ ni Ọlọ́run. Why are you praying? Báwo la kí ni à ń gbàdúrà fún? There are many prayer mountains now. Ọ̀pọ̀lọpọ̀ orí òkè ló wà níbi àdúrà. I don't know whether you have heard me say this story, Mi ò bóyá ẹ ti gbọ́ tí mo sọ ìtàn but I yìí. will say it again. Máa tún sọ báyìí. There was a man of God who went to a prayer mountain. Ìránṣẹ́ Ọlọ́run kan lọ sí orí òkè. When he got to the prayer mountain, Nígbà tó dé orí òkè, he was in a corner on the mountain, ó wà ní kọ́lọ́fín kan, and he just keep quiet. ó dákẹ́ And at a point, lójijì. you will see him just say, Yahweh! Ó kàn sáà ń pariwo lójijì, Yahweh! Yahweh! Okay, make him mad. Then he will keep quiet. Á tún dákẹ́. After some time, Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú díẹ̀. Yahweh! Make him mad. There's somebody that was observing this man from your past said, Ẹnìkan tó wà lókè eré tí ó ń wo ọkùnrin yìí wípé, Baba, what's wrong? bàbá kí ló ń ṣẹlẹ̀? Said, don't mind him. Má dá lóhùn jàre. I went on long time of fasting and prayer, Mo lọ sí àdúrà bíríbírí ọlọ́jọ́ gígùn. and I prayed, Mo sì gbàdúrà. and God gave him a visa. Ọlọ́run fún mi ní ìran kan. Gave him a visa. Ọlọ́run fún ní ìwé ìrìn àjò. And when he got the visa, Nígbà tí ó gba ìwé ìrìn àjò he got yìí, overseas. ó lọ sí òkè He òkun. has not even remembered me. Kò tiẹ̀ rántí mi rárá. Not even a shout. Kò tiẹ̀ rántí, kò tiẹ̀ bá mi sọ̀rọ̀. Not even a dime. Kò tiẹ̀ pè mí rárá. To show that he's appreciative of the prayer that I pray. Yahweh! Ó ní torí pé kò mọ rírì àdúrà tí mo gbà yẹn. Ọlọ́run make him mad. And then the man just said, Ìránṣẹ́ yẹn sọ fún pé, Baba, bàbá yìí, are you sure you yourself you are not already mad? bàbá yìí, mo ṣe ń wò wọ́n gan, ó dàbẹ̀ ni pé ìwọ gan ti ya wèrè. That's the reason why people go to prayer mountain. Ọ̀pọ̀lọpọ̀ ìdí tí èèyàn fi lọ sórí òkèrè. But look at what Elijah said. Ṣùgbọ́n jẹ́ káwọn tí Èlíjà sọ. I am on this altar Ó ní mo wà níbi pẹpẹ yìí. praying, oh God, Gbàdúrà sí Ọlọ́run. that you will turn the hearts of people back unto God again. Wípé kí o yí ọkàn àwọn ènìyàn wá sí ọ̀dọ̀ rẹ padà. I pray that God will change your prayer request list from today. Mo gbàdúrà wípé Ọlọ́run yóò yí ẹ̀bẹ̀ àdúrà rẹ padà látòní. Revived altar, a revived altar Pẹpẹ tí a tún ṣe. on which prayers are offered Níbi tí àdúrà ti ń gbà. and God answered by prayer. Tí Ọlọ́run sì ń gbọ́ pẹ̀lú iná. We have read about Elijah. A ti kà nípa Èlíjà. I like that scenario very Ó well. ibẹ̀ yẹn ń wù mí And lọ́pọ̀lọpọ̀. I'm still praying that it will come to life in Nigeria Mo very sì ń soon. gbàdúrà wípé irú tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ ní Nàìjíríà lórúkọ Jésù. You remember what Elijah did? Ìyá arántí tí Èlíjà ṣe. He called all the prophets of Baal. Ó pe gbogbo àwọn òrìṣà àwòrán Báálì. He said, oh yeah, take your own altar. Ó ní ó yá ẹ tẹ́ pẹpẹ tí yín o. Call ye on the name of your God. Pé àwọn òrìṣà yín àwòrán And I will- yín. Ẹ jẹ́ kíá. And the people said, that's very well. Wọ́n sì sọ dáradára. And he allowed them to build their own altar. Ó fi wọ́n sílẹ̀ láti ṣe àtúnṣe And pẹpẹ the wọn. Bible said, Bíbélì wípé from morning until afternoon, láti òwúrọ̀ títí di ọ̀sán, they were calling on their God. wọ́n ń pe òrìṣà wọn. He didn't hear Kò dá them. wọn lóhùn. And because of that, Nítorí pé kò dá wọn lóhùn. Elijah now came close to them. Èlíjà wá súnmọ́ wọn. He said, cry aloud. Ó ní ẹ kígbe sókè dáadáa. Maybe that your God is sleeping. Bóyá Ọlọ́run yẹn ń sùn ni. And they cried aloud. Wọ́n túbọ̀ kéèbò síra. And their God did not answer them. Ọlọ́run wọn òrìṣà wọn kò dá wọn lóhùn. And then as they were jumping on their altar,
bí wọ́n ṣe ń fò tí wọ́n ń ṣe wàhálà. The Bible said they started cutting themselves with Bíbélì knives. wípé pẹ̀lú gbogbo làlà kókó fẹ̀fẹ̀ yìí wọ́n bẹ̀rẹ̀ As sí if ya ara by wọn. doing that, their God will come down and answer them. Bóyá nípa pípa ara wọn lára yẹn, And òrìṣà wọn ó so dá there wọn was lóhùn. no answer. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò sí ìdáhùn. That was when Elijah now came Èyí ló mú kí èyíjà wá. and repaired the altar of the Lord. Ó ṣe àtúnṣe pẹpẹ Ọlọ́run. I like that prayer that the pastor leading us said we should pray. Mo fẹ́ràn àdúrà tí olùṣọ́-àgùntàn yẹn ní tí ó ṣáájú wa pé ká gbà lẹ́kan. What's the prayer? That God will not bypass us ministers and use other people to do the work. Pé Ọlọ́run kò ní pa wá tì, kò ní yàn wọ́n nípọ̀sí láti ṣe iṣẹ́ yẹn má kọjá mi olùgbàlà. In the conference where I've been, and I had to come for this meeting this morning, Nínú ìpàdé kan tí mo ti wà tẹ́lẹ̀ kí n tó wá síbí lówùúrọ̀ yìí. there was a passage in Amos chapter 9. Bìkan wà nínú ìwé Ámósì orí 9. And it's a very, very pertinent passage for our situation in Nigeria. Ó sì ṣe tí ó ṣe pẹ̀kí rẹ̀ kí pẹ̀lú tó ń ṣe wá ní Nàìjíríà. A prophecy of what God will do to turn away our captivity. Èsì payá àti ìrántí Ọlọ́run yóò ṣe láti yí ìgbèkùn wa padà. Amos chapter 9, Ámósì orí 9 beginning from verse 13. láti ẹsẹ̀ 13. It says, Behold, the days come, saith the Lord, that the plowman shall overtake the reaper, and the treader of grain him that soweth seed, and the mountain shall drop sweet wine, yes, and all the hills shall melt. Let me finish. And I will bring again the captivity of my people Israel, and they shall build the waste cities, and inhabit them, and they shall plant vineyards, and drink the wine thereof, and they shall also make gardens, and eat the fruit thereof. Verse 15. And I will plant them upon their land, and they shall no more be pulled up out of their land, which I have given them, said the Lord thy God. Read in Yoruba for us. Ọjọ́ náà dé ni Olúwa wí tí ẹni tí ń tulẹ̀ yóò lé ẹni tí ń kórè bá yóò lé ẹni tí ń kórè bá àti ẹni tó ń tẹ èso àjàrà yóò lé ẹni tí ń fúrúgbìn bá àwọn òkè ńlá yóò sì kan ọtí wáìnì dídùn sílẹ̀ gbogbo òkè kéékèèké yóò sì di yíyọ èmi ó sì tún mú ìgbèkùn Ísírẹ́lì ènìyàn mi padà bọ̀ mo sì kọ́ ahoro ìlú wọn nì mo sì máa gbé inú wọn mo sì gbé ọgbà àjàrà mo sì mú ọtí wáìnì wọn mo sì ti ọgbà pẹ̀lú mo sì dé èso inú wọn èmi ó sì gbé wọn sí orí ilẹ̀ wọn a kì yóò fà wọ́n mọ́ kúrò nínú ilẹ̀ wọn tí mo ti fi fún wọn lórúkọ Ọlọ́run rẹ̀. Amen. Amen. Àmín. All the lands that have been taken over by the bandits, the Boko Gbogbo Haram, ilẹ̀ wa tí àwọn kanranjágbọ́n ènìyàn ibi yìí ti gbà Boko Haram àwọn ajínigbé the wọ̀nyí. farmland where the farmers have been sent away from their land and they Gbogbo ilẹ̀ cannot. oko tí a ti lé àwọn àgbẹ̀ kúrò ni a ó gbà padà. You hear what God is saying Kí ẹ gbọ́ here? ohun tí Ọlọ́run sọ níbí. We will recover all. A ó gba gbogbo rẹ̀ padà. And he says you will plant and you will not have finished the one you harvest in the last planting season when you start planting another one. That's abundance. Ó ní a ó gbìn, a ó sì kórè èyí tó ti wà ńlẹ̀ kò tí ì ní tán tí a ó tún fi kórè àwọn mìíràn. Then he says, I will plant my people on their own land which I have given them. Ó ní èmi ó sì fi ẹsẹ̀ àwọn ènìyàn mi múlẹ̀ ní ilẹ̀ tí mo ti fi fún wọn. Go and read Acts chapter 17. Ìwé ìṣe àpòstélì orí You will see kẹtàdínlógún. that God was the one that located every one of us in our various, heritage land. A ó rí i pé Ọlọ́run ibẹ̀ ni Ọlọ́run ti fìdí wa sọlẹ̀ sí ibi gbogbo tí a wà And nínú. because he located us, Nítorí pé òun ló fi wá sọlẹ̀ síbi tá a how wà. can somebody come and say they want to take the land of inheritance of our fathers? Báwo wá ni ẹnìkan ṣe wá lè dé tí yóò gba ohun ìkún ìní wa lọ́wọ́ wa? But that is almost happening already. Ṣùgbọ́n ó ti ń ṣẹlẹ̀ báyìí o. But God says, Ọlọ́run wípé I will drive them away. èmi ó lé wọn jìnnà I rere. will plant it in your own land. Èmi ó fi ẹsẹ̀ rẹ múlẹ̀ níbi And tó wà. nobody will trouble Kò sì sí us. ẹnikẹ́ni tí yóò yọ wa lẹ́nu. Or you want them to take over your Afẹ́fẹ́ kan land? gba ilẹ̀ rẹ. No way. Kò ṣeé ṣe. But then, something shocking is this. Ṣùgbọ́n kíyèsí o, ohun tó ba ilẹ̀ rù ni pé The prophet who gave this word
wòlíì tí ó rí ìran yìí tí ó sọ ọ̀rọ̀ yìí. Go back to chapter 7, Ẹ jẹ́ ká padà sí orí keje Ámósì orí keje verses 14 and 15. Quickly. ẹsẹ̀ ìkẹrìnlá àti This is a good ìkẹrìndínlógún. diversion, but okay, let's allow it. 14 and 15. What did he say? nígbà náà ni Ámósì dáhùn Yes. ó sì wí fún Amasa pé Mm-hmm. èmi kì í ṣe wòlíì rí I'm not a prophet, yes. bẹ́ẹ̀ lèmi kì í ṣe ọmọ Neither the son of a prophet. ṣùgbọ́n olùṣọ́ àgùntàn ni I èmi was a ṣe hard man, yes. àti ẹni tí máa ń ká èso ọ̀pọ̀tọ́. Yes. Olúwa sì mú mi The Lord took me. bí mo ti ń tọ́ agbo ẹran lẹ́yìn. Yes. Olúwa sì wí fún mi pé Mm-hmm. lọ Mm-hmm. sọtẹ́lẹ̀ fún Ísírẹ́lì ènìyàn mi. Okay. Now, what I want to bring out from there is Ó tí mo this. fẹ́ mú jáde ni pé There are prophets in the land. àwọn wòlíì pọ̀ nígbà But he went to pick a shepherd boy. ṣùgbọ́n Ọlọ́run lọ mú dáradára. And he was the one that prophesied restoration to Israel. Dáradára yìí òun ni ó sọ̀rọ̀ nípa ìṣípayá ìmúpadàbọ̀sípò My Ísírẹ́lì. pastors, Olùṣọ́ àgùntàn, ministers, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, church leaders, ẹ̀yin aṣáájú ìjọ. God will not bypass you. Ọlọ́run kò ní pa ọ́ tì sẹ́gbẹ̀ẹ́. You will be where you should be on the altar, Wàá wà níbi tó yẹ kó wà níbi pẹpẹ Ọlọ́run. connecting with the Almighty God. Tí wàá sì máa jíròrò pẹ̀lú Ọlọ́run You alágbára. see, in history, Nínú ìtàn, there were men that had been used of God in great revivals. ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni Ọlọ́run ti lò fún ìsọjí àgbàyanu. One is evangelist D.L. Moody. Ọ̀kan lára wọn ni bàbá ajínrere He D.L. Moody. was a bulldozer evangelist. Bàbá yẹn jẹ́ kànáńgágbá ènìyàn tí ó lágbára tó I mean, he mobilized like Apostle Paul to preach the gospel in America. Kò dúró lójú kan, ń ṣe ló ń káàkiri tó ń ṣiṣẹ́ títí dé ìlú Amẹ́ríkà. There was another evangelist, Ajínrere mìíràn tún wà Charles G. Finney. tí orúkọ wọn jẹ́ Charles Finney. Those who stood and preached nothing but John 3:16. Àwọn tó jẹ́ pé ìwàásù wọn ó dá lórí nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Now, somebody did a research. Ẹnìkan ṣe àgbéyẹ̀wò Yes. ìwádìí àgbéyẹ̀wò. Went to look back at the places where D.L. Moody and Charles G. Finney had done revivals. Ó padà sẹ́yìn láti wo ibi tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ajínrere méjèèjì yìí tí wọ́n ti ṣe ìsọjí sẹ́yìn. He now made an observation. Ó wá ṣe àkíyèsí kan. Where D.L. Moody had big crusades. Níbi tí bàbá Moody ti ṣe ìsọjí ìgbógun ńlá After some time, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. all those who gave their life, the converts from the crusade, they cannot be located. Gbogbo àwọn tó fi ayé wọn fún Jésù nígbà náà a ò lè ṣàwárí wọn, a ò lè But rí wọn. in the case of Charles G. Finney, Ṣùgbọ́n nípa ti bàbá Finney, he now discovered that the conversion of many of such was very genuine. ó wá rí i pé ìyípadà fífi ayé fún Jésù àwọn tí bàbá yẹn yí padà ó jẹ́ tòtítọ́. He now went back Ó wá padà sẹ́yìn to examine láti ṣe àgbéyẹ̀wò. how did Charles Finney preach the gospel. Báwo ni ajínrere Finney ṣe wàásù ìrere? He now discovered Ó wá rí i wípé that there was a man by the name Father Nash ó rí i pé bàbá kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ bàbá Nash that stood behind the crusade movement of Charles G. Finney. tí ó jẹ́ agbátẹrù àti aláfẹ̀yìntì ìsọjí bàbá Finney. What was Father Nash doing? Kí ni bàbá yẹn, kí ni iṣẹ́ bàbá yẹn He lẹ́yìn? just asked from Charles G. Finney, A kàn bi bàbá Finney pé where is the next crusade? níbo ni a tún lọ lẹ́yìn eléyìí tá ó ti lọ ṣe ìsọjí? Father Nash will now move ahead of him 1 month before the program. Bàbá Nash ó ti lọ síbẹ̀ ó kù oṣù kan tí wọ́n ṣe ìsọjí yẹn. All his own prayer is, Lord, deliver souls. Gbogbo àdúrà tó lọ máa ń gbà ní pé Ọlọ́run tú ọkàn For sílẹ̀ a whole of 1 month fún odidi oṣù kan before the outreach itself. kí ó tó di pé wọ́n gbé ìsọjí yẹn kalẹ̀ níbẹ̀. Sometimes he will be under the altar, Nígbà mìíràn á wà lábẹ́ pẹpẹ. doing nothing but Kò praying, sí nǹkan mìíràn bí kò ṣe àdúrà. releasing souls into the kingdom. Olúwa mú ọ̀pọ̀lọpọ̀ kan wá sínú ìjọba That rẹ̀. was why Charles G. Finney had more
converts that lasted in their decision than ìdí Moody. nìyí tó fi ṣe wípé bàbá Fínì ṣe àṣeyọrí tí wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ ọkàn tí wọ́n jèrè wọ́n sì ní ìjọba Ọlọ́run. If you want to have a breakthrough in your ministry, tí o bá fẹ́ ṣe àṣeyọrí nínú iṣẹ́ the ìránṣẹ́ altar rẹ, of prayer must be brought alive pé again. àdúrà rẹ gbọ́dọ̀ wà láàyè. There is no compromise o ò gbọ́dọ̀ gbọ̀jẹ̀gẹ́ rárá when it comes to the altar of prayer. nígbà tí o bá ti kú pẹpẹ àdúrà. These altars of prayer, pẹpẹ àdúrà tá à ń sọ yìí they are in 3 levels. ó sì wà ní ìpele mẹ́ta. You must be a prayer warrior wọ́n fún yourself. ara rẹ gbọ́dọ̀ jẹ́ máṣíìnì tó ń gbàdúrà. Your family altar of prayer must be revived. Nínú ilé rẹ pàápàá pẹpẹ àdúrà rẹ gbọ́dọ̀ Then number wà dídé. 3. Ìkẹta ni pé When we come together as the body of Christ, nígbà tí a bá péjọpọ̀ gẹ́gẹ́ bí the altar of prayers must be brought alive again. nígbà tí gbogbo wọn bá péjọpọ̀ pẹpẹ àdúrà gbọ́dọ̀ wà ní ríru sókè láàyè. There are examples of this all through the Bible. Ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ báyìí ló pọ̀ nínú Bíbélì. What is your prayer life? Kí ni ìgbésí ayé àdúrà rẹ? In the secret closet. Ní ìkọ̀kọ̀ yàrá rẹ. There are some people, they know how to pray very well in public. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ bí a ti ń gbàdúrà sókè ní gbangba. But when it comes to the closet of prayer, Ṣùgbọ́n tí ó bá di bí kọ́lọ́fín rẹ pẹ̀lú Ọlọ́run. they are no more on the prayer altar. Wọn ò sí níbi pẹpẹ àdúrà mọ́. Let's quickly answer the question, why should you repair the altar of prayer? Kí ni ìdí pàtàkì tí a fi láti tún pẹpẹ àdúrà ṣe? This is a reality from 1 Kings chapter 19 that we read. Irú tó ṣẹlẹ̀ nínú ibi tí a ti kà la fẹ́ gbọ́ yìí. Number 1, Àkọ́kọ́, the altar is already broken down. torí pé pẹpẹ yẹn a ti wó palẹ̀. I don't know the Jezebel in your life. Èmi ò mọ èṣù obìnrin àjẹ́ tó wà láyé rẹ. I don't know whether it may not just be a woman, but there is a Jezebel that his own assignment is to destroy the altar of prayer. Èṣù kan wà tó dúró tì ọ́ tó ṣe pé iṣẹ́ tí a fi rán ni pé láti wó pẹpẹ àdúrà rẹ palẹ̀. You know the story from the Bible. Gbogbo alamọ àpẹẹrẹ ìlú Those who Bíbélì. don't make it in ministry, Àwọn tí ò ṣàṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́. it's either because they are greedy after money, Bóyá nítorí pé owó ni wọ́n ń wá. or because they don't know how to manage relationship with the opposite sex, Tàbí kó ṣe pé obìnrin ló gbé wọn ṣubú. or they want to take over the place of God, the glory of God, pride. Tàbí ó ṣe pé ohun tí wọ́n fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ máa gba ògo That Ọlọ́run may lọ́wọ́ be wọn. the Jezebel in your life. Ó lè jẹ́ ìyẹn ni ìdíwọ́ tó jẹ́ òrìṣà tó wà That nínú is not ìgbésí ayé allowing rẹ. the altar of prayer to be alive. Èyí ni ò jẹ́ kí pẹpẹ àdúrà rẹ kó wà láàyè. That broken altar must be repaired. Pẹpẹ àdúrà tó ti wó yẹn a ní láti gbé dìde. Number 2, Ìkejì, there are altars built with the wrong materials. àwọn pẹpẹ kan wà tó ṣe pé ohun tí ò dáa ni a fi kọ́. Even in the Old Testament, Nínú májẹ̀mú láíláí. if you are going to build an altar for God, Bí a bá fẹ́ kọ́ pẹpẹ fún Ọlọ́run. God says you must not have used any tool on that stone that you want to use. Òkúta tí o fẹ́ lò láti fi ṣe pẹpẹ yẹn o nílò láti lo ohunkóhun láti fi gé rárá. Because if you use any tool on it, O ò gbúdọ̀ lo irinṣẹ́ kankan nínú rẹ̀. maybe you're already shaping up an image Bóyá o ti lọ yá ère kan níbì kan that will now compete with God. tí yóò máa fagagbága pẹ̀lú Ọlọ́run. If you have an altar of relationship that is not based on the right specification, Tí o bá ní pẹpẹ tí kò ní ìbáṣepọ̀ pẹ̀lú bí Ọlọ́run ṣe gbé kalẹ̀. please Jọ̀wọ́ o, pull it down tètè wó palẹ̀. and build with the right specification. Kí o sì gbé pẹpẹ dìde pẹ̀lú bí Ọlọ́run ṣe fẹ́. Jesus is the only way, Jésù nìkan ní ọ̀nà, the truth, òtítọ́ and the life. àti ìyè. And anybody that wants to approach God, Ẹnikẹ́ni tí yóò bá dé ọ̀dọ̀ Ọlọ́run, you've got to come through Jesus. o gbúdọ̀ wá láti pàṣẹ Jésù. There is no shortcut to it. Kò sí àjà kankan níbẹ̀ o. Then number 3, Ìkẹta ni pé some altars are already polluted with sin. ẹ̀ṣẹ̀ ti bà pẹpẹ òmíràn jẹ́, ẹ̀ṣẹ̀ ló ń jẹun lórí pẹpẹ ibòmíràn. You know, we live in an age of grace. À ń gbé ní àkókò yìí oore ọ̀fẹ́ ni a fi ń And gbé in ohun this gbogbo. time of grace, Ṣùgbọ́n ní àkókò oore ọ̀fẹ́ some yìí, people think they can do anything and just come back to the altar and also claim to be ministers. ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé mo lóore ọ̀fẹ́ láti ṣe ohun tó wù mí, mo lóore ọ̀fẹ́ láti dẹ́ṣẹ̀, màá sì padà wá sórí pẹpẹ láti Don't tọrọ. forget that God vacated the ark in the time of the children of Israel. Má ṣe gbàgbé wípé Ọlọ́run fi
àpótí ẹ̀rí sílẹ̀ ní àkókò àwọn Ísírẹ́lì. When the sons of Eli, Nígbà tí ọmọ wòlíì àlùfáà Élì they were polluting the altar with sin. tí wọ́n ń bà pẹpẹ Olúwa jẹ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀. You remember what happened? Gbogbo alárántí tó ṣẹlẹ̀. God vacated the ark Ọlọ́run kúrò níbi àpótí ẹ̀rí. and allowed the Philistines to capture the ark. Ó sì jẹ́ kí àwọn ọ̀tá àwọn Fílístínì ó gbé àpótí yẹn lọ. But God demonstrated his power Síbẹ̀síbẹ̀ Ọlọ́run fi títóbi agbára rẹ̀ hàn. so that you will be beneficiary of the altar. Kí a lè jẹ́ àjùmọ̀jọpín pẹpẹ Ọlọ́run. Please, I plead with you in the name of Ó God. bẹ̀ yín ní orúkọ Olúwa. Depart from sin. Jágo kúrò nínú ẹ̀ṣẹ̀. Because our God is a consuming Torí fire. pé Ọlọ́run wa iná ajónirun We ni. are not playing this time around. Àkókò yìí àkókò ẹ̀fẹ̀ kọ́. When God comes down, Nígbà tí Ọlọ́run bá sọ̀kalẹ̀, his fire is a consuming fire. iná rẹ̀ jẹ́ ajónirun. So, brethren, Nítorí èyí as we ara. are talking about reviving the altar of Bí a prayer, ṣe ń sọ̀rọ̀ nípa títún pẹpẹ àdúrà check your ṣe. life if there is sin in your Yẹ life. ayé rẹ wò bóyá ẹ̀ṣẹ̀ ń bẹ níbẹ̀. Confess to God Jẹ́wọ́ fún Ọlọ́run. and let him reconcile you back to himself. Jẹ́ kí Ọlọ́run mú ọ padà bọ̀ sípò sọ́dọ̀ Number ara 4 rẹ̀. reason why we have to repair the altar Ìdí kẹrin tí a láti tún pẹpẹ ṣe. is because we have strange fires on the altar. Iná àjòjì ń bẹ lórí pẹpẹ. Strange fire. Iná àjòjì. Strange fire. Iná àjòjì. Everybody is claiming to pray. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló sọ pé mo ń And there gbàdúrà. was a time I had to sit back Ìgbà kan wà tí wọ́n láti jókòó láti ronú. and I asked God, Mo wá bi Ọlọ́run. I said, what do you mean by strange fire? Ọlọ́run kí ni ẹ ń sọ nípa iná àjòjì? Go and look at Leviticus chapter 10 verse 1. Ẹ jẹ́ ká wo Lífítíkù orí kẹwàá He ẹsẹ̀ said, àkọ́kọ́. a strange fire that the Lord has not commanded. Iná àjòjì tí Olúwa kò pa láṣẹ. Brethren, Ara, are we now coming to the reality of what it means to relate with God? ṣé ó ti wá ń yé wa dáadáa pàtàkì bí ó ṣe yẹ ká ní ìbáṣepọ̀ pẹ̀lú How many Ọlọ́run? of us we have already worked out schemes that God did not command? Mélòó nínú wa òun ló ti hun ète tí kì í ṣe pé Ọlọ́run fọwọ́ sí? In the name of trying to bring crowds to ourselves. Nípasẹ̀ pé mo fẹ́ kó èrò wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Don't forget what happened to those who brought strange fires to the altar. Má gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn tó mú iná àjòjì wá sínú pẹpẹ. Ever before the judgment of God will come, Kó tó di pé ìdájọ́ Ọlọ́run yóò dé, God will help you to repent in Jesus' Ọlọ́run yóò name. ràn lọ́wọ́ láti ronúpìwàdà. Strange fires on the altar. Iná àjòjì lórí pẹpẹ. Then number 5, Ìkarùn-ún. the altar has been neglected for too long. A ti pa pẹpẹ tì fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. You know, when you are using firewood to Ní- make fire, Nígbà tí a bá ń lo igi láti fi dáná, you must not be too far. a gbúdọ̀ rìn jìnnà sí i. Why? Because as the wood is burning, Torí pé bí igi yìí bá ṣe ń jó sí, you have to still continue to rearrange so o that it ní will láti continue máa to burn. kó náà yẹn dáadáa kí náà yẹn ó lè máa dùn. But if you just put the wood there Ṣùgbọ́n tí a bá fi igi yẹn tá a kó igi yẹn síná, and go and sleep, tí a lọ sùn, and you expect maybe your yam to boil, ó sì ń retí pé iṣu rẹ yóò jiná. after some time the fire will go out. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, iná yẹn ó rẹ̀yìn yóò sì It's the kú. commandment of God Àṣẹ Ọlọ́run ni pé that the fire on the altar Pé- must not be quenched. àṣẹ Ọlọ́run ni pé iná orí pẹpẹ ò gbọdọ̀ kú. We have neglected the altar of prayer for too long. Ṣùgbọ́n a ti sá kúrò, a ti pa pẹpẹ, iná orí pẹpẹ, a ti sá kúrò nídìí rẹ̀. So what should we do? Kí ló yẹ ká ṣe? Get back to the altar. Padà síbi pẹpẹ. While I was waiting to come on the stage, Nígbà tí mò ń gbàdúrà kí n tó wá sórí pẹpẹ níbí, the Lord reminded me Ọlọ́run rán mi létí of some of the missionaries that have prayed prayers that we are talking about. fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti gba àdúrà tí a ń sọ yìí. There were the Moravians. Àwọn kan wà tí a ń pè ní Moravians. They started a prayer meeting, Wọ́n bẹ̀rẹ̀ ìpàdé àdúrà. and it was a prayer meeting that never ended Ó sì jẹ́ ìpàdé àdúrà tí ò lópin tó until tàn kiri God did something. títí tí Ọlọ́run fi ṣe nǹkan. The Moravians. The Moravians.
Then the Lord led me to Acts chapter 1. Ọlọ́run tún wá mú mi padà sínú Iṣẹ́ Àpọ́stélì orí kìíní. After Jesus ascended to heaven. Lẹ́yìn tí Jésù ti gòkèrè ọ̀run. Acts chapter 1 verse 14. Iṣẹ́ Àpọ́stélì orí kìíní ẹsẹ̀ ìkẹrìnlá. Acts chapter 1 verse 14. Orí kìíní ẹsẹ̀ ìkẹrìnlá. What did the Bible say? Kí ni Bíbélì wí? Acts chapter 1. Let somebody read for us quickly in Yoruba. Yorùbá ẹ bá wa ka ilé ní Yorùbá. Iṣẹ́ Àpọ́stélì orí kìíní ẹsẹ̀ ìkẹrìnlá. Chapter 14. Verse 14. Orí kẹrìnlá ẹsẹ̀ ìkẹrìnlá. Yes. Oh, yes, the apostles. Mm-hmm. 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 Okay. That's Acts chapter 1 verse 14, Abi. Bẹ́ẹ̀ni ẹsẹ̀ ìkẹrìnlá nìyẹn. And that's 14 when they started their prayer meeting. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ìpàdé àdúrà wọn nìyẹn. He said we were together in one Wọ́n accord fi ọkàn kan dúró níbi àdúrà. in obedience to the promise of the Lord Ní Jesus Christ. ìgbọràn pẹ̀lú ìlérí tí Ọlọ́run ti ṣe. The men, the women, and the mother of Jesus and the brethren. Àwọn ará ọkùnrin obìnrin ìyá Jésù gbogbo wọn ló péjọ síbẹ̀. How many days of prayer meeting before Pentecost? Ọjọ́ mélòó la rí ṣáájú ọjọ́ mélòó ni àdúrà ṣáájú ọjọ́ Pentecost? 10 days. 10 days. Ọjọ́ mẹ́wàá. Today you want to pray our prayer meeting. How many hours? Lónìí tí a bá fẹ́ ṣe ìpàdé àdúrà wákàtí mélòó la ń lò? Let's be true ourselves. Bóyá ẹ jẹ́ ká Even sòtítọ́. the 1 hour, sir. 1 hour. Wákàtí kan gan tá ń In lò. that 1 hour, Wákàtí kan we yẹn. do praise worship for 20 or 30 Láàárín minutes. wákàtí kan yẹn gan, à ń yin Ọlọ́run à ń jó fún ogún ìṣẹ́jú. And after that, Lẹ́yìn yẹn, they will tell the person who will give the exhortation. a sọ fún Shoki. ẹni tí yóò bá wa sọ̀rọ̀ just in brief. Then after the exhortation, Lẹ́yìn ọ̀rọ̀ yẹnjú, they tell the person who will lead the prayers. a sọ 10 fún ẹni tí yóò bá minutes. gbàdúrà ìṣẹ́jú mẹ́wàá péré. And after that 10 minutes, Lẹ́yìn ìṣẹ́jú mẹ́wàá yẹn, ọlọ́pẹ́lọpẹ́ yẹ, dance forward. dancing jamboree, ijó, Come and give thanks ẹ wá fi ọpẹ́ ta ló ní ẹ̀rí because tó fẹ́ dúpẹ́. you must drop offering. Torí pé a ní láti fi owó sílẹ̀. The pastor must go home with something. Olùṣọ́ àgùntàn láti lọ sílé pẹ̀lú àkótó. But these people were in the upper room. Ṣùgbọ́n àwọn tí a ń sọ̀rọ̀ rẹ̀ wọ́n wà ní yàrá òkè. For how many days? Fún ọjọ́ mélòó? 10 days. 10 days. Ọjọ́ mẹ́wàá. That's why you will see in Acts chapter 2 verse 1. Ìdí nìyí nínú ìwé Iṣẹ́ Àpọ́stélì orí kejì ẹsẹ̀ ìkíní. It says, and when the day of Pentecost was fully come. Wọ́n ní nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé. It was because of their tarrying in prayer for 10 days. Nítorí pé wọ́n ti wà níbi àdúrà sẹ́yìn fún ọjọ́ mẹ́wàá. Opened the heavens. Wọ́n ti ṣí fi àdúrà sí ọ̀run. And then the Pentecost came and the fire fell on them. Ọjọ́ Pentikọ́sì yẹn sì dé. Iná Ọlọ́run sì bà lé wọn. That's what we are talking about when we are talking about the revived altar of prayer. Ohun tí à ń sọ nìyẹn nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìgbédìde àti àtúnṣe pẹpẹ àdúrà. And that's what we are talking about when we are talking about the impact of prayer on revival. Ohun tí à ń sọ nìyẹn nípa ìwúlò àti àṣeyọrí àdúrà níbi pẹpẹ. Acts of the Apostles chapter 4. Iṣẹ́ Àpọ́stélì orí kẹrin. Verse 31 again. Ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. Let somebody read. Acts 4:31. Orí kẹrin ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. Hey, too fast. I don't want you in the express lane. Ẹ jọ̀ọ́ mo ní kẹ́ máa kà jẹ́jẹ́jẹ́jẹ́ díẹ̀díẹ̀ ẹ má sáré púpọ̀. Yes. When they had prayed. Lẹ́yìn tí wọ́n gbàdúrà tán. Are you hearing me, people of God? Ṣé ẹ ń gbọ́ ẹ̀yin ènìyàn Ọlọ́run? What did he say? Lẹ́yìn tí wọ́n When gbàdúrà they tán. had prayed. Are we praying? Ṣé a ti gbàdúrà? No, I'm asking a question. Are Wọ́n we bèrè praying? ni ṣé a ti gbàdúrà? God promises answer to prayer. Ọlọ́run ṣe ìlérí gbígbà sí àdúrà wa. And the church gathered back in the upper room to pray. Àwọn ìjọ sì kóra wọn jọ pọ̀ sí yàrá òkè láti gbàdúrà. And it says, when they had prayed. Ó sì wí pé lẹ́yìn tí wọ́n ti gbàdúrà. Sir, ma, Ẹ̀yin ará, today, lónìí,
Night vigil had become something else. Ìṣọ́ òru ó ti dàdàkudà lónìí. I'm sorry to say. Ẹ̀fọ́ríjì mi láti sọ lé. I'm sorry to say. Ẹ̀fọ́ríjì mi o. When you say you have a night vigil, Nígbà tá a bá la ní ìṣọ́ òru and then the following morning, ní òwúrọ̀ ọjọ́ kejì. when the cleaner will come, Nígbà tí àwọn agbálẹ̀ yóò atúnlẹ̀ṣe yóò wá. and they will be picking condoms. Wọ́n sì máa mú rọ́bà ìdáàbòbò. Condoms. Rọ́bà ìdáàbòbò. Is that a prayer that will bring revival? Ṣé àdúrà tá a wá gbà níbi ìsọjí nìyẹn? Níbi ìṣọ́ òru nìyẹn? Let's check ourselves. Ẹ jẹ́ kí a yí ara wa wò. In those days, Ní ayé ìgbàanì, when you talk of vigil, bí a bá sọ̀rọ̀ nípa ìṣọ́ òru, we start at 10 a.m. p.m. à ń bẹ̀rẹ̀ ní agogo 10 alẹ́. and you will see intensive prayers. A sì rí àdúrà tó jinlẹ̀. And it's going to be by 5 a.m. or 6 a.m. that we will share the grace. Yóò sì jẹ́ bí agogo 5 tàbí agogo 6 òwúrọ̀ láò tó ṣe oore ọ̀fẹ́. God will have stretched us beyond the natural. Ọlọ́run yóò ti lò wá dáradára. And Kọjá bí a when ti rọra. the Holy Spirit takes over, Nígbà tí ẹ̀mí mímọ́ bá sì gbàkóso, He communicates with us. ó sì bá wa sọ̀rọ̀. But today, Ṣùgbọ́n lónìí, I can even tell you a specific story mo tiẹ̀ lè sọ ìtàn kan pàtó where in a church, nínú ìjọ kan before the vigil, ṣáájú ìṣọ́ òru. the strange woman would have been with the pastor of the church. Obìnrin àjòjì kan yóò ti wà pẹ̀lú olùṣọ́ àgùntàn ìjọ Before yìí. the vigil, Ṣáájú ìṣọ́ òru. because everybody will come to church, Lórí gbogbo ènìyàn ni ó wá. they will go to different places to rest. Wọ́n lọ síbi kọ́lọ́fín láti lọ fara And lílẹ̀. it's at 12 o'clock that they will start the Tó vigil. bá di agogo 12 òru ni wọ́n lu aago pé ìṣọ́ òru And when bẹ̀rẹ̀. they start the vigil, Bàbá sì bẹ̀rẹ̀ ìṣọ́ òru. by 3 a.m., Títí agogo 3 òwúrọ̀ they will close up the meeting. àti parí. Is that the vigil? Ṣíṣọ́ òru nìyẹn. The strange woman Obìnrin àjèjì yẹn ended taking over from the woman of the house. obìnrin àjèjì yẹn yóò sì gbalẹ̀ mọ́ ìyàwó olùṣọ́ àgùntàn lọ́wọ́. Is that the prayer meeting that we are talking about? Ṣé àdúrà àti ìṣọ́ òru tí a ń sọ nìyẹn? He said, when they had prayed, Ó ní lẹ́yìn tí wọ́n ti gbàdúrà. what happened after that? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? nígbà tí wọ́n ti gbàdúrà tán Yes. ibi tí wọ́n ti gbé jọ sí mi The place was sí mi títì the place was shaking where they were assembled. Níbi tí wọ́n ti gbàdúrà, ibẹ̀ ń mì tìtì. gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́ Together, Gbogbo wọn, everybody, not No exception. just one person, kì í ṣe ẹnìkan o, not just the pastor, kì í ṣe olùṣọ́ àgùntàn, not just the kì í workers, ṣe àwọn òṣìṣẹ́ o. all of them Gbogbo together. àwọn tó péjọpọ̀, They were all filled with the Holy wọ́n kún Ghost. fún ẹ̀mí mímọ́. And what happened? Kí ló ṣẹlẹ̀? wọ́n sì fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Thank you very much. Ẹ ṣe pọ̀. What we have neglected, we have to go back. Ohun tí a ti yàn nípọ̀ sí, a ní láti padà sórí Then ẹ̀. number 6, Ohun kẹfà, vain sacrifices on the altar. ìrúbọ asán lórí pẹpẹ. When we no more fear God, Nígbà tí kò sí ìbẹ̀rù, tí a ò bẹ̀rù Ọlọ́run. all we just want to do is to fulfill religious duties. Ohun gbogbo tí a sáfẹ́ ṣe ní ẹ̀sìn, kásàsojú sí ẹ̀sìn. Some of the things we do in church is good now. Gbogbo tá à ń ṣe nínú ìjọ ló dára. Sing, you clap, À ń gbàdúrà, à ń kọrin, You raise à ń your pàtẹ́wọ́, à ń gbọ́wọ́ sókè, You à ń raise your jó, feet. à ń gbẹ́sẹ̀ sókè. all those they are very good. Ó dáa. But when you are not doing it in the proper manner, Ṣùgbọ́n nígbà tí a ò bá ṣe ní ọ̀nà tó tọ́, we have got to return back to the altar of a ní prayer. láti padà sí orí pẹpẹ àdúrà. As Israel was rebuked by God. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe tún Ísírẹ́lì kọ́. Then there is also people with no altar of relationship with God at all. Àwọn kan tilẹ̀ wà tó ṣe pé wọn ò tilẹ̀ ní pẹpẹ ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. They don't have any relationship. Wọn ò tiẹ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run rárá. They just come to church Wọ́n kàn wá sínú ìjọ. for ulterior motives. Let's start from ourselves. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti ara If you wọn. are not born again,
bí o kì í bá ṣe if àtúnbí you are not giving your life to tí o kò Jesus, sì fi ayé rẹ fún all you Jésù, are doing is nothing but religiosity. ohun gbogbo tí o ń ṣe ní ẹ̀sìn. But when you have a relationship with Ṣùgbọ́n nígbà tí o Christ, bá ní ìbáṣepọ̀ pẹ̀lú you will Kristi, understand the mind of Christ ọkàn Ọlọ́run yóò yé ọ and what God wants from His altar. àti tí Ọlọ́run fẹ́ lórí pẹpẹ rẹ̀. If there is any one of us Tí a bá rí ẹnikẹ́ni nínú that wa has been coming in and going out, tí ó ti ń wá tó ń wọ tó ń wá Without tó ń lọ Jesus. láì ní Jésù, before you die, kí o tó kú, I appeal to mo you, mo ń gbà ọ́ níyànjú, surrender your life to Christ jọ̀wọ́ ayé rẹ fún Jésù. so that all your devotion will be accepted on the altar of God. Kí gbogbo ìsìn rẹ kí ó lè jẹ́ ìtẹ́wọ́gbà lórí pẹpẹ Ọlọ́run. Number 8 reason Ìdí kẹjọ why we need to repair our altar. tí ó yẹ láti tún pẹpẹ àdúrà wa ṣe. What do you see on the board? Kí ni tá a rí lójú pátákó? Those of you that you are privileged to read English, read it together with me. Gbogbo àwọn tí a lè ka ìbò ọjọ́ káka 3, pẹ̀lú wa. 4, go. Islam is poised to take the world by FFF. Ó ń tán wí ni wípé ẹ̀sìn Mùsùlùmí o, wọ́n ti pinnu láti gba gbogbo àgbáyé nípasẹ̀ fífi mẹ́ta yìí. Kí ni fífi yẹn? You are asking me. A fẹ́ gbọ́. Do you want to know? Ṣé a fẹ́ mọ̀? You want to know? A fẹ́ mọ̀. Number 1, Àkọ́kọ́, by force and Hey. brutality. pẹ̀lú ipá àti ìdíyàjẹni. You know what's happening in some places now? Ó ti ń ṣẹlẹ̀ níbi gbogbo báyìí o. Kidnapping Wọ́n jí ni gbé. and maiming of people. Kọ́ máa ṣá ènìyàn ní ṣàkúṣà. You should not be saying that in this century. Àti ẹ̀ gbọ́dọ̀ máa sọ nínú But ìrántí àwọn. that's what Islam said. Ohun tí ẹ̀sìn Ìsìláàmù He said, Mùsùlùmí wí nìyẹn. kill all unbelievers. Pa gbogbo aláìgbàgbọ́. That's Islam. N tá ń pè ní ẹ̀sìn Ìsìláàmù nìyẹn. And they are carrying it out now. Ohun tí wọ́n sì ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn. The second F, Fí kejì. fornication and rape. Èyí ni ìbálòpọ̀ àti ìfipábánilò. Why they are capturing children from the schools, Bí wọ́n ṣe ń jí àwọn ọmọ iléèwé gbé níléèwé, all those small girls, gbogbo àwọn ọmọ kéékèèké wọ̀nyí, they force them into marriage wọ́n fi tipá mú wọn lọ fún ìgbéyàwó. and then turn them into a baby making machine. Wọ́n sọ wọ́n di masíìnì tó kàn bímọ sáá bí epo ẹ̀dá fún wọn. That's their program. Ètò wọn nìyẹn. I thank God for Leah Shaib. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé ọmọbìnrin Léà Ṣàríbù. But you know that she's already become a wife to one of the lords of Boko Haram. Kí ó má yà yín lẹ́nu pé ó ti di ìyàwó ọ̀kan lára àwọn ọ̀gá Boko Haram yẹn. Are you getting me? Ṣé ó yé wa? So it's fornication and then rape. Ìbánilòpọ̀ àti ìbásùn pẹ̀lú ipá. We should not be talking about the funny things that Islam allow. Bí a bá ní ká máa sọ gbogbo ohun tí wọ́n ń sọ yìí kò Islam, bára rẹ́. Islam says if your wife is not at home and you are pressed, you can now have sex with your slave. Ẹ gbọ́, wọ́n ní bí ẹ̀sìn Islam yẹn nínú ẹ̀sìn wọn, wọ́n wí pé bí ìyàwó rẹ ò bá sí nílé, o lè bá ẹrúbìnrin rẹ ọmọ ọ̀dọ̀ ìyàwó rẹ ṣàfipọ̀. And not only that, Kì í ṣe yẹn nìkan. if your wife or your slave is not around, Bí ìyàwó rẹ tàbí ẹrú ọmọ ọ̀dọ̀ obìnrin yẹn gan ò bá sí you nítòsí, can also have sex with your animal. o lè ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹranko bestiality. Is that not stinking? Ẹ rí i pé ọ̀rọ̀ rírùn ni But that's Islam. ohun tí à ń pè ní ẹ̀sìn Islam nìyẹn o. Then the final F Fí kẹta tí ó gbẹ̀yìn. is falsehood and deception. Èyí ni irọ́ tó ti ní irọ́ wá àti bàbá ẹ̀tàn. We will do this for you, don't worry, just come. Eléyìí wọ́n máa wọ́n rí a ṣe báyìí fún ìwọ́sà darapọ̀ mọ́ wa. That was why Nigeria was stripped in 2015. Ìdí nìyí tí wọ́n fi tan orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2015, ọdún mẹ́fà sẹ́yìn. Pastors were praying February. Tí gbogbo olùṣọ́ àgùntàn
ìránṣẹ́ Ọlọ́run gbàdúrà nígbà ìdìbò pé Buhari ni Buhari ni Buhari ni. I hope you have seen him now. Ṣé a ti rí báyìí? You have seen the agenda now. A ti rí You have seen the èròǹgbà wọn. deception now. A ti rí ẹ̀tàn yẹn báyìí. Now, the reason why we have to go back to the altar of prayer, Ìdí tí a fi ní láti lọ síbi pẹpẹ àdúrà ni pé if you can look at the board very well, bí a bá lè wojú pátákó yìí dáadáa. this is the record of world religion in 1945. Àkọsílẹ̀ gbogbo ẹ̀sìn tó wà ní àgbáyé nínú ọdún 1945 nìyẹn. If you have a phone that has a camera, I give you permission, you can snatch Wọ́n it. fún wa láàyè láti ya àwòrán rẹ̀ níbi Because fóònù wa. that figure will roll and you will see what's happening now. Torí pé a ó máa ṣe àgbéyẹ̀wò àwọn nọ́mbà tí a kọ síbí a sì rí tó If you ṣẹlẹ̀. think you can go and snore and relax, I want to show you the danger Ṣé o bá ahead. rò pé àkókò rèé fún ọ láti máa sùn kó o máa hanrun máa fi ewu tó wà nínú rẹ̀ hàn báyìí. In 1945, Ní ọdún 1945 sẹ́yìn, Christianity was about 700 million all over the world. 700 million ní gbogbo àwa tá a jẹ́ Christianity. Islam was only 130 million. Ìmọ̀lé jẹ́ 130 million. You can see the gap. Ẹ wo àlàfo. So wide, Ó fẹ̀ púpọ̀, so wide. ó fẹ̀. All other religions, they are also far from it, from Gbogbo àwọn ẹ̀sìn Christianity. yòókù wọ́n tọ́ lẹ́yìn ni wọ́n tọ́ Christianity lẹ́yìn. We were so happy. Inú wa ń dùn nígbà yẹn pé àwa la pọ̀ jù. Christianity Àwa la pọ̀ jù. But okay, let me allow you, madam. I want you to keep record. That's 1945. 1945 was less than 70 years ago. Kò tí tó 70 years o. Is that okay? Are you understanding me? Ní nǹkan àádọ́rin ọdún sẹ́yìn. Okay. Now, Lásán because yìí. we have records now, Ṣùgbọ́n tí a bá ní ká wo àkọsílẹ̀ báyìí, you see, as the year progresses, bí ọdún ṣe ń yílu ọdún, what's happening to Islam kí ni tí ó ń ṣẹlẹ̀ sí ẹ̀sìn ìmọ̀lé? is going up. Níṣẹ́ ló ń ga. Christianity is also increasing. Bẹ́ẹ̀ náà ni àwa ọmọlẹ́yìn Kristi náà à ń pọ̀ sí i. Look at what's happening. Ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀. Islam that was only 130 million before. Ẹ̀sìn ìmọ̀lé tó ṣe pé 130 ni wọ́n tẹ́lẹ̀. This is major religions of the world. Èyí ó sì jẹ́ àwọn ẹ̀sìn gbòógì. I'm showing you this Mo ń fi eléyìí hàn wá. because the time has come Torí pé àkókò rèé. for us to invite the power of the Almighty Fún wa God láti pe agbára Ọlọ́run ọ̀gá ògo. into the work of evangelism and mission again. Wá síbi iṣẹ́ ìjèrè ọkàn àti ìhìnrere. An altar that is, with fire. Pẹpẹ tí a gbé dìde pẹ̀lú iná. Okay, now look at where the thing stopped. Ẹ wo ibi tí ó ti dúró 2019. 2019. Ọdún méjì sẹ́yìn. Do you remember the number of Islam? Ṣé a rántí iye tí àwọn ìmọ̀lé jẹ́? 130 million. 130 million. Now it's 1.9 billion. Billion. 1.9 billion. 1.9 billion. Christianity is still high, 2.4 billion. Mo ti fẹ́ lé bá. Now, this is the danger. Ewu tó wà bẹ́ẹ̀ rèé o. This is the reason why we cannot sleep. Ìdí tí a kò fi gbọ́dọ̀ This sùn is the reason why we have to go back to the altar of prayer ìdí nìyí tí a gbọ́dọ̀ padà síbi pẹpẹ and àdúrà. become like Elijah, Kí a sì dàbí Èlíjà. that the God that answers by fire, Pé Ọlọ́run tó ń finá dáhùn àdúrà. that can turn the hearts of people away back to Tí God, ó lè yí ọkàn àwọn ènìyàn padà sọ́dọ̀ rẹ̀. let him come down Pé again kí ó sọ̀kalẹ̀ and lẹ́kọ̀ọ́ sí. manifest his power. Kí ó sì fi agbára rẹ̀ hàn. What do you see now? Kí ni tí a rí báyìí? We now see that Islam is now 1.9 billion. A rí i pé ìmọ̀lé jẹ́ 1.9 billion. Let me shock you. Ẹ jẹ́ kí n yà yín lẹ́nu. Do you know that Muslim men are marrying more wives than Christian men? Mo fẹ́ fi dá yín lójú pé àwọn ìmọ̀lé ń fẹ́ ìyàwó ọ̀pọ̀lọpọ̀. So, Ju àwa in Christian. about 30 years' time, Ní nǹkan bí 30 ọdún sí Peter wáyé o. Islam is going to double this number. Àwọn ìmọ̀lé yóò ti ta nọ́mbà ìlókìtì yóò ti jù lọ ní ìlọ́po méjì. So, can you imagine what's going to happen?
ẹ wo ohun tí ó ti ṣẹlẹ̀ báyìí. if you don't go back to the Bí a ò bá altar of prayer padà síbi pẹpẹ àdúrà to ask God láti bí Ọlọ́run to intervene supernaturally pé kí Ọlọ́run kó dá sí nínú agbára as he ìmọ̀ rẹ̀. did on the day of Pentecost. Pé bí ó ṣe rí ní ọjọ́ When Pentikọ́sì the Holy Ghost came upon the nígbà apostles tí ẹ̀mí mímọ́ bà lé àwọn àpọ́sítélì. and Peter preached the gospel with power, Pétérù sì wàásù ìrere pẹ̀lú agbára. 3,000 souls were converted on a single day. Ẹgbẹ̀rún mẹ́ta ni ó yí padà ní ọjọ́ kan. Brethren, Ara that's the reason why we have to go back to the ìdí altar nìyí tí a ní láti padà síbi pẹpẹ àdúrà. as the early church did. Gẹ́gẹ́ bí àwọn ìjọ ìgbàanì ṣe. If your altar is on fire, Bí pẹpẹ bá kún fún iná, what are the benefits? kí ni àwọn àǹfààní tí a ó rí níbẹ̀? Let me mention them to you quickly. Ẹ jẹ́ kí n yára sọ fún wa. Because we have to pray Nítorí pé a ó gbàdúrà, and God is going to intervene, Ọlọ́run yóò sì dá sí i. and something starting from here Ohun tó sì bẹ̀rẹ̀ láti bí will continue in yóò sì Jesus' tẹ̀síwájú name. lórúkọ Jésù. What do you have from your revived altar? Kí ni a rí lórí pẹpẹ bí níwájú bí? When you pray aright, God will guide you. Nígbà tí o bá gba àdúrà tó tọ́, Ọlọ́run yóò tì ọ́ lẹ́yìn. He will tell you what to do, Yóò sọ fún ọ ohun tó ní láti ṣe. how to do it, Bí wàá ṣe ṣe, when to do it. nígbà tí wàá ṣe. I like the story of Elijah. Mo fẹ́ràn ìtàn Èlíjà. Why do I like the story? Báwo ló ṣe fẹ́ràn rẹ̀? I didn't know that God told him, and then he had a meeting with God before he now came and said, "There will be no rain according to my word." Èmi ò mọ̀ pé ó tiẹ̀ ní ìpàdé pọ̀ pẹ̀lú Ọlọ́run kó tó wá sọ wípé òjò ò ní rọ̀ nípa ọ̀rọ̀ mi. But then James gave us the secret. Ṣùgbọ́n Jákọ́bù fún wa ní àṣírí He yìí. said, Elijah was a man like you and me. Wọ́n ní Èlíjà ènìyàn ẹlẹ́ran ara bí rẹ bí èmi He ni. prayed that there will not be rain, Ó gbàdúrà wípé kí òjò má ṣe rọ̀. and God permitted him. Ọlọ́run sì gbà á láàyè. So he went to meet the king Ó lọ bá ọba. and said, "There will not be rain Òjò ò ní rọ̀ according to my word." gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. I hope you will become like that. Wọ́n rò pé ìwọ náà ó dà bẹ́ẹ̀. When you will have been on the altar of Nígbà prayer, tí wàá wà níbi pẹpẹ àdúrà. and God has already sanctioned it, Tí and said, Ọlọ́run "No sì ti tì ọ́ problem." lẹ́yìn pé ti fàṣẹ sí pé When kò you look ṣòro. at chapter 18, verse 1, Tí a bá wo orí kejìdínlógún ẹsẹ̀ ìkíní, God now came back to him again. Ọlọ́run wá padà wá. He said, "Go and tell here Lọ sọ fún Áhábù ọba o that there will be rain." pé òjò yóò rọ̀ báyìí. I like God sent missions. Mo láìkí iṣẹ́ tí Ọlọ́run, mo fẹ́ràn iṣẹ́ tí Ọlọ́run bá ń rán. But that will come because you have been in the altar of prayer. Eléyìí lè ṣeé ṣe nígbà tí o bá ti In wà the níbi presence pẹpẹ of àdúrà God. níwájú Ọlọ́run. Guidance comes. Àtìlẹ́yìn dé. Number 2, Ìkejì, there will be a revelation. ìfihàn yóò wáyé. A revelation Ìfihàn that will make you to speak as the oracle of God. tí yóò mú ọ kó o sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Not just what you feel. Kì í ṣe ohun tó wá látọkàn rẹ láti Not sọ. what is happening around Kì í you. ṣe nípa ohun tó ń ṣẹlẹ̀ But láyìíká. what the Spirit of God is revealing as the next agenda. Ṣùgbọ́n tí ẹ̀mí Ọlọ́run fi ń hàn ọ́ gẹ́gẹ́ bí ohun tó kàn. Number 3, Ohun kẹta, it gives you a mission. ó fún ọ ní ojúṣe iṣẹ́. Now you can understand from God. Yóò yí ọ pẹ̀lú tó And lọ́wọ́. then because you understand from God, Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ti yí ọ. now you are on a mission with Ojú wà the nípa revelation of iṣẹ́ tí God. Ọlọ́run fún ẹ nípa ìfihàn rẹ̀. Praise the Lord. Hallelujah. Then number 4, Ìkẹrin, gives you boldness. ó fún ọ ní ìgboyà. I don't know, when you read the story of Elijah, Tí a bá ka ìtàn Èlíjà, some of us will think he was only contesting with 450 false prophets. The Bible ọ̀pọ̀lọpọ̀ wa said máa rò pé ṣe ló ń fagagbága pẹ̀lú irinwó àti àádọ́ta àwọn àwòrán there Báálì. were 850 false prophets. Bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n àwọn wòlíì èké àwọn àwòrán yìí igba mẹ́rin àti àádọ́ta ni. If you have 200 people in this place, Tí a bá ní ènìyàn igba lórí ìjókòó yìí in this place, níbí báyìí, and you have to face them, tí a sì dojú kọ wọ́n báyìí. you will see your legs shaking. Like Nígbà that. mìíràn á rí i pé ṣe ni ẹsẹ̀ wa máa gbọ̀n But báyìí. this man was standing before almost 1,000 false prophets. Ṣùgbọ́n wòlíì yìí lè dúró sánsán níwájú àwọn ènìyàn tó fẹ́ tó ẹgbẹ̀rún.
If you want to stand like Elijah, tí o bá fẹ́ dúró gẹ́gẹ́ bí Èlíjà, your altar of fire must be burning. pẹ́pẹ́ àdúrà rẹ iná rẹ gbọ́dọ̀ máa You ṣòkèrè. must have heard from God. O ti ní láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. You must know that you're on a mission with God. wàá mọ̀ wípé o wà lójúṣe iṣẹ́ tọ́lọ́run. And that's what will pé give lè you Ọlọ́run láti ṣe. boldness. èyí ló fún ọ ní ìgboyà. You remember Peter ṣé àwọn ti Pétérù when he denied Jesus. nígbà tí ó sẹ́ Jésù. But later on now, ṣùgbọ́n nígbà tó yá. when the Holy Ghost came on the day of nígbà Pentecost, tí ẹ̀mí mímọ́ bà lé ní ọjọ́ he became a Pentecost. different person ó entirely. di nǹkan mìíràn yàtọ̀. Don't forget they were coming from the altar of prayer. má gbàgbé wípé ibi pẹpẹ àdúrà ti 10 jáde. days of praying and waiting on God. ọjọ́ mẹ́wàá àdúrà tó gbóná tí wọ́n ń lè sí ọ̀nà So he Ọlọ́run. was bold to stand and give witness on the day of Pentecost. ó ní ìgboyà láti lè jẹ́rìí Jésù ní ọjọ́ Pentecost. Number 5. Is that 5 of number 4? I don't know. Number 5. ìkarùn-ún Providence. èyí ni ìpèsè If tí ó pọ̀. God is the one that is sending you on a mission, tí ó bá ṣe Ọlọ́run ló ń rán ọ níṣẹ́, He will make provision for you. yóò fi gbogbo tó nílò yóò fi jíǹkì rẹ̀. You remember Elijah má gbàgbé Èlíjà when he was saying, no water, no rain for this. nígbà tí ó sọ wípé òjò ò ní rọ̀ fún ọdún mẹ́ta àti oṣù It mẹ́fà. was part of the condition. òun náà wà nínú tó ń ṣẹlẹ̀ nígbà náà. What happened? ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? God said, go and stay beside the river. Ọlọ́run mú kúrò níbẹ̀ ó ní lọ dúró létí bèbè omi o. Using a vulture to come and bring in fresh baked cake. Ọlọ́run wá mú ẹyẹ ìwò ó ń gbé àkàrà àti ẹran ó ń gbé wá fún. In the time of famine, a ní àkókò your ìyà. lifestyle must be different. Ìgbésí ayé rẹ ní láti If you yàtọ̀. have been on the altar with God, Tí o bá ti wà níbi pẹpẹ àdúrà pẹ̀lú you Ọlọ́run, become the responsibility of God. ó wá jẹ́ ojúṣe fún Ọlọ́run. Don't forget when the water dried up. Lẹ́yìn ìgbà tí omi yìí gbẹ tán o, omi What ibi did tó wà, God tell him? kí ni Ọlọ́run sọ fún He un? said, go to Zarephath. Ó ní ó tún lọ sí I ìlú have Sáráfẹ́tì o. prepared a widow to take care Ó of ti you. pèsè opó kan síbẹ̀ tí ó tún ṣètọ́jú rẹ̀. You know the whole story. Gbogbo alamọ ìtàn yìí. The widow said, we are just on the last card. Opó yẹn wípé ohun tó kù tí máa jẹ àti ilé ọmọ mi rèé. Don't worry. Má ṣe lọ́rùn. Prepare for me and later prepare for yourself. Sáà kọ́kọ́ ṣe tèmi náà kó o tó ṣe tara And the rẹ̀. Bible said, Bíbélì wípé as long as there was famine in the land, ó ní níwọ̀n ìgbà tí ìyẹn yóò wà lórí ilẹ̀ o. they never lacked anything. Wọn kò ṣe aláìní okun. Brethren, Ara be on the altar with God, wà níbi pẹpẹ àdúrà pẹ̀lú Ọlọ́run. and God will provide for you. Ọlọ́run yóò sì pèsè fún ọ. Another thing is the Ohun kan ability. mìíràn ni- Ability comes into your life and ministry naturally. Ohun kan náà fún Ọlọ́run ni pé mímọ̀ ṣe ṣíṣeéṣe yóò wá látọ̀dọ̀ Ọlọ́run sí ìgbésí ayé The rẹ̀. capability comes on you. Bí wàá ṣe lè máa ṣe, bí wàá ṣe lè máa tirẹ̀ láti ṣe. It's not by power. Kì í ṣe nípa agbára, It's not by might. kì í ṣe nípa But by agbára. the Spirit of the Ṣùgbọ́n Lord pẹ̀lú propelling ẹ̀mí you. Ọlọ́run ni òun ni ó máa tì ọ́ láti ṣe. I thank God for this ministry in the New Testament. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìránṣẹ́ yìí ti májẹ̀mú tuntun. If not for the Holy Spirit, Tí kì í bá ṣe ti ẹ̀mí mímọ́. Baba Animashan should not be jumping and dancing. Tí kì í bá ṣe pàṣẹ ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ọjọ́ orí wọn báyìí wọn ò lè máa fò sókè kan tún máa tún jó. I think you get me very Mo rò well. pé ó yé yín dáadáa. It's not by power. Kì í ṣe nípa agbára. It's not by might. Kì í ṣe nípa But agbára. by the Spirit of the Ṣùgbọ́n pẹ̀lú living God. ẹ̀mí Ọlọ́run. But when your altar of prayer is already cold, Ṣùgbọ́n nígbà tí pẹpẹ àdúrà rẹ bá tutù, you know what happens when the stove had not seen fire for many gbogbo alamọ̀ years. nígbà tí a bá gbé sítòfù dáná wa tí a sáná sórí ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Cobwebs will be praying. Aláǹtakùn yóò ti takùn di Cockroaches will be aáyán máa praying, ṣeré lórí ẹ̀. trying to eat the remnants of whatever is on the Gbogbo tó ti stove. wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ wọ́n fẹ́ máa ṣe But ìpàdé lórí ẹ̀. put fire Ṣùgbọ́n fi iná sí in the next second. láàrin ìṣẹ́jú àáyá. Every impediment will be burnt Gbogbo àwọn off. nǹkan tí ò jẹ́ kó wà ń bẹ̀. That's the benefit from the altar. Èyí ni àǹfààní látòrí pẹpẹ. Then finally, Ní ìparí, recognition as a servant of God. dídánimọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. How do you know a servant of God? Báwo la ṣe mọ ìránṣẹ́ It's Ọlọ́run? when he displays the supernatural. Ìyẹn ni pé nígbà tí ó bá fi agbára Ọlọ́run tó tayọ. It's as if this widow never knew him as a man of God. A rí i pé opó yẹn kò tiẹ̀ mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run But ni. when
when the supernatural followed his ministry, ṣùgbọ́n nígbà tí agbára Ọlọ́run tẹ̀lé iṣẹ́ yẹn, what happened? kí ló ṣẹlẹ̀? What happened? Kí ló ṣẹlẹ̀? He said, now I know. Ó ní báyìí mo mọ̀, Now I know. báyìí mo mọ̀. Had anybody said to you in your ministry, Tẹ́nikẹ́ni ti sọ fún ẹ̀yin iṣẹ́ now ìránṣẹ́ I rẹ̀ pé know báyìí mo mọ̀ that you're a servant of the pé living God. ìránṣẹ́ Ọlọ́run ni ọ́. That's the benefit of a repaired altar. Àǹfààní pẹpẹ tí a fi ṣe nìyẹn. If only those benefits. Èyí ni àǹfààní. Tó bá ṣe àwọn àǹfààní ẹ̀ nìkan. If it is those benefits alone, I think it's good that we should pray ó dára fún wa báyìí láti gbàdúrà. and ask that God will help us to revive our altar. Láti gbàdúrà pé kí Ọlọ́run ràn wá lọ́wọ́ láti tún pẹpẹ wa ṣe. If only to change the trajectory, the way our ministry is going. Ká bẹ Ọlọ́run pé kó tilẹ̀ bá wa yí bí a ṣe ń ṣe iṣẹ́ ìran wa ní I think ọ̀nà it would be òkú good yìí. for us to say, God, revive my altar of prayer. Yóò dára fún wa láti sọ fún Ọlọ́run pé Ọlọ́run tún pẹpẹ àdúrà mi ṣe. If only because of these benefits, Bóyá nítorí àwọn ìdí pàtàkì yìí. so that there will be men and women Kí a lè rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. that will realize that truly we are not just serving a dead God like the other people, Tí wọ́n rí wípé lótìítọ́ Ọlọ́run alààyè là ń sìn àsìn Ọlọ́run òkú bí àwọn ọkọ̀. and they will bow down. Wọ́n ó sì tẹríba. I think it's good for us to pray. Mo rí i pé ó yẹ fún wa láti gbàdúrà. Lord, revive my altar of prayer. Ọlọ́run tún pẹpẹ àdúrà mi ṣe. Let's stand on our feet. Ẹ jẹ́ kí a dìde lórí ẹsẹ̀ wa.